ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa Naam. ẹ má wàá jà dára wa láàmú jìnnà ohun tá à ń pè ní mùsùlùmí òun lẹ́ni tó jupá ju sẹ́lẹ̀ fún Allah. ẹni tí ń ṣèfẹ́ tọ́lọ̀ wàlá kò ní túmọ̀ mi ẹni tí wọ́n lé kóńdé àìdá kókó ń bẹ ẹni tí wọ́n ní ó ṣe kínní tó sì ṣe ó ti tán ọ̀yá mọ̀ bọ̀ wá. وإذا الموءودة سئلت. sẹ́wárì anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tá bá dáhùn sọ pé definition rise according to Oxford Dictionary our web dictionary òun náà ni from the below to high one láti ilẹ̀ lọ sí ibi tó ga tí ò lẹ́gbẹ́ nǹkan tó ti lọlẹ̀ àwa ní láti ibi tó ti lọlẹ̀ yẹn o kó lọ sókè tó wá fi débi tí wọlé ẹ lọ wò Oxford Dictionary ó sọ bẹ́ẹ̀ web dictionary ó sọ bẹ́ẹ̀ Comus ó sọ bẹ́ẹ̀ láti ibi tó lọlẹ̀ lọ síbi tí ọ̀gá tí túmọ̀ sí pé àsìlù ọ̀rọ̀ ní ká mọ̀ sọ pé ńgbà tánẹ́bí wa mùsùlùmù dé èyí dẹ̀ pọ̀ lẹ́nu àwọn àfáà wa gan àwọn gbọ́ pé ńgbà tánẹ́bí wa mùsùlùmù dé no àsìlù ọ̀rọ̀ ni ìsìláàmù ti lọlẹ̀ iná ìsìláàmù ti fẹ́ kú tán ànẹ́bí wa ọlọ́run wa nílẹ̀ ànẹ́bí ọ̀yá wa tàn padà kó sì mọ̀ kú mọ́ láéláé promise ọlọ́run ni o pé ní ìsìláàmù ò ní kú mọ́ láéláé no less than 3 places inú suratu Tawbah chapter number 9 verse number 33 inú suratu Quran chapter number 61 verse number 9 ọlọ́run tún sọ inú suratu Fatih Quran chapter 48 verse number 28 ọlọ́run uwa lẹ́sí arisala rasulahu bil huda wa dinil haq liyushirahu ala dini kulli walaw karihal mushrikun ọlọ́run ní èmi mo fi ìmọ̀ ẹ̀kẹ́ ẹ̀sìn kan ṣoṣo mo fi rẹ́ òjíṣẹ́ mi liyushirahu ala dini kulli ọlọ́run láti ilẹ̀ yẹn yọ yọjú gbogbo ẹ̀sìn lọ ọlọ́run wá ní walaw karihal mushrikun kó dáhùn káwọn kèfèrí kórìíra rẹ̀ ẹ dirí Quran chapter 48 verse number 28 ọlọ́run ọba ní wakafa billahi shahida èmi ọlọ́run ọba tún wá jẹ́rìí sí bẹ́ẹ̀ pé Islam ní ọ̀sẹ̀ kù tí túmọ̀ sí pé iná Islam ti lọọlẹ̀ ànábì lọ́sẹ̀ wá ṣe kíní ọlọ́run wá fi gbé dìde ẹ jẹ́ kí n máa wà pẹ̀rẹ̀ kan wá before kánábì sọ̀ sálàmù tó dìde nínú Greek civilization bọ́ọ̀lù wọn ṣe ń ṣe fáwọn obìnrin wọn kọ obìnrin sí nǹkan kan obìnrin ọ̀lẹ́nu débi wípé nínú Greek civilization wọ́n á mú àwọn obìnrin lẹ́rú tí wọ́n bá ń sọ̀rọ̀ kan wọn kò sí obìnrin tí wọ́n bí retí ọ̀tẹ̀ pé wọ́n dá sí kó tó di pé ọlọ́run gbà Nábì Muhammadu yìí sallallahu alayhi wa sallam tẹ́ bá lọ wo Indian civilization before kọ́lọ́n tó reveal Quran sórí ilẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kíní kan wà tí wọ́n pè ní sutra tí wọ́n bá ń sọdún rẹ̀ wọ́n á dáná wọ́n á gbẹ́ kòró tó jìn wọ́n wà ní káwọn obìnrin ọmọ ọjọ́ kí wọ́n mọ bẹ́ sínú náà yẹn sutra àwọn obìnrin tó bá jóná mọ́gi yẹn àwọn ni wọ́n wá pín edu rẹ̀ mọ́wọ́ eru rẹ̀ wọ́n pín mọ́wọ́ wọ́n lọ gbé sínú ilé àti píṣọ̀ wọn tó ní wọn ká obìnrin kún kankan gidi. nínú Rome civilization tẹ́ bá lọ wò wọ́n síwájú kí Quran tó reveal ká tó gbé Ànábì sallallahu dìde obìnrin kò ní ẹnu kankan ju wípé wọ́n kà kún pé káwọn kẹ̀ bá wọn sùn káwọn fi wọ́n gbádùn. in fact wọ́n bá débi wípé tí ẹnìkan bá ti fẹ́ ìyàwó tó bá ti wá bá a lò pọ̀ tó ti wù tó ti bó ṣe ṣe tán yóò wá ní mo fẹ́ tà yóò ní mo fẹ́ tà èló lọ́ra mo tí ò wúlò jáde bí ká mọ ní àgbò àti abo kọ nínú ìṣesí wọn nínú Arab civilization kó tó di pé Quran reveal kó tó di pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam agbèdìde ló jíṣẹ́ ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn wa wọ́n máa pa ọmọ obìnrin ìyẹn ló wà nínú Suratu Takwir Quran chapter number 81 ní Suratu Takwir ayé ẹlẹ́ẹ̀kẹjọ àti ẹlẹ́ẹ̀kẹsàn ọlọ́run bá ní wáyé sálímọ́ wídàtí ń sún ilẹ̀ bí ayé zambin kotilet ọlọ́run wáyé sálímọ́ wídàtí sún ilẹ̀ abadal kìámà àbí ọmọ obìnrin yẹn léèrè pé kí ló ṣe ẹ̀ṣẹ̀ kí ló ṣe tí wọ́n fi rì ọ́ mọ́lẹ̀ láàyè kí ni tó ṣe tí wọ́n fi pa ọ́ torí pé àwọn ọmọ náà rí ọmọ obìnrin mọ́lẹ̀ láàyè wọn ò kọ́ ọmọ obìnrin sí nǹkan kan lẹ́yìn ọmọkùnrin
ìgbà tí ànábì wa Muhammad gbogbo àwọn countries tí mo dákọ̀ yìí àtàwọn míì Babylonian civilization báwọn pè China civilization àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kó tó di pé ànábì sọ̀rọ̀ ọlọ́run rí fílì alukurani kẹrìmù fún rí i pé bí wọ́n báwọn obìnrin ṣe ń lò gbésí ayé wọn ó fẹ́ dájú kò wúlò tó ìgbésí ayé ewúrẹ́ ṣùgbọ́n gbà tí alukurani ọlọ́run rí fílì fún ànábì Muhammad sọ̀rọ̀ ọlọ́run stop ẹ̀ tẹ́ bá lọ wo nínú Jewish civilization àwọn obìnrin wọn tí wọ́n bá ti ń ṣe nǹkan oṣù báyìí ibi tí wọ́n bá jókòó sí ẹnìkẹ́kẹ́ ò gbọ́dọ̀ jókòó síbẹ̀ mọ́ ó wà nínú book of Leviticus chapter number 11 1 2 3 wá sílẹ̀ ọ̀rọ̀ yẹn ló kó sínú ó tún wà ní chapter number 12 náà ó wà ní chapter 13 náà débi tó yẹ pé tóbìnrin tí ń bá ń ṣe nǹkan oṣù nínú Jewish civilization wọ́n máa ṣe kí ni abọ́tọ́ bá fọwọ́ kàn ẹnìkẹ́kẹ́ ò ní fọwọ́ kàn mọ́ wẹ́ẹ́ lóbi tó bá fọwọ́ kàn abọ́ yẹn kí lè o fi sú wọ́n ní ò ní jẹ́ aláìmọ́ onídọ̀tí ni wọ́n náà kótó di pé ọlọ́run rí fílì alukurani fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam nínú Christian civilization ẹ máa rí wípé wọn ò fi obìnrin láàyè pé kó lanu sọ̀rọ̀ láàrin àwùjọ wọn inú ilé ẹni kò tún sọ̀rọ̀ in fact the book of Sirach Ecclesiasticus chapter number 23 verse number 2 ó ní the birth of daughter is a totally lost wàlíyàsù bìlà ó ní kéèyàn ó bímọ obìnrin ìyẹn ṣòfò ara dànù àdánù ní kéèyàn bóbi wàláhì ẹ lọ wo Roman Catholic Bible the book of Sirach or kí wọ́n pè ní the book of Ecclesiasticus kìí ṣe Ecclesiasticus or the book of Sirach chapter 23 verse 2 the birth of daughter is a lost tọ́wọ́ à ń bẹ̀ nìyẹn eléyìí ń ṣẹlẹ̀ kó tó di pa ànábì dé. ṣùgbọ́n gbà tí ànábì dé Allah subhanahu wa ta'ala ó wá kó fálùwá ó wá kọ́kọ́ rí fíìlì fásì kan tó fi sọ́ọ̀kì gbogbo ayé. ẹ dirí inú Suratul Isra chapter 17 verse number 17 ọlọ́ni wàlá qad karramna bani Adam èmi ọlọ́wọ́n ọba mo ṣàpọ́nlé ọmọ ànábì Adam àtọkùnrin o àtobìnrin o gbogbo wọn ni mo pọ́nlé. ọkọ̀ kọ́fì yẹn ká apá kèfèrí. Mbo yo tún reveal mi inú Suratul Isra chapter number 33 verse number 34 and 35 tí Allah subhanahu wa ta'ala ní pé wazakirina Allaha wazakirat olùrántí èmi Ọlọ́run ọba lọ́kùnrin àti olùrántí èmi Ọlọ́run ọba lóbìnrin wọ́n ṣàdéhùn àlìjánnà wọ́n ṣàdéhùn rẹ̀ fún wọn wọ́n wọ̀ Ọlọ́run jẹ́ kó rin lẹ́nu Kùránì pé ní ànábì mọ́ gbé wọn dìde jẹ́ kí ayé mọ̀ pé obìnrin ó ní ipò jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n ní agbára jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n níyìn láàrin àwùjọ tí ìmọ́lẹ̀ obìnrin ti kú tán láyé. Ọlọ́run kọ́kọ́ fìyẹn ó fi kanta àwọn tí wọ́n dáhùn sọ pé àwọn obìnrin ò wúlò ǹgbọ́ Ọlọ́run bọ́ wàá fún wọn ní bomb shell Ọlọ́run wàá lọ sọ sínú Suratul Hujurat Quran chapter 49 verse number 13 Ọlọ́run bá ní pé yá ayyuhan nas inna khalaqnakum min zakarin wa unsa waja'alnakum shu'uban wa qaba'ilan lita'arafu inna akramakum indallahi atqakum inna Allaha khabirun bima ta'malun. Ọlọ́run bá ní pé yá ayyuhan nas. yá ayyuhan nas. mo fẹ̀yìn èèyàn o. inna khalaqnakum min zakarin wa unsa. èyí tẹ̀ ń pa àwọn obìnrin wọ̀nyí èyí tẹ̀ ń ṣe àwọn obìnrin bí ó ṣe yẹ láàrin àwùjọ wọ̀nyí èmi ni mo dá yín látara akọ̀kin àtobìnrin kan. min zakarin wa unsa. látara ànábì wa Ádámà àti ìyàwó rẹ̀ tí í ṣe Éfà tá a mọ̀ sí ìyá wa Háwà èmi mo dá yín látara ẹnìkan ṣoṣo mo dá ìyàwó rẹ̀ látara rẹ̀ mo wá ní kọkùnrin ó jáde Suratul Nisa chapter 4 verse number 1 ọkùnrin bẹ́ẹ̀ jàǹtìrẹrẹ obìnrin bẹ́ẹ̀ jàǹtìrẹrẹ látara ẹnìkan adáyàwó ẹ̀ látara àwọn méjèèjì àwa àdọ́kùnrin adóbìnrin títí tẹ́ dérí wa lẹ́nu. waja'alnakum shu'uban wa qaba'ilan lita'arafu. àwa ṣe yín ní ìletò sí ìletò orílẹ̀-èdè sí orílẹ̀-èdè ìjọ sí ìjọ lita'arafu kẹ́ lè bá a dára yín mọ́. inna akramakum indallahi atqakum. ṣùgbọ́n ẹni tó lóore jù lọ́dọ̀ Ọlọ́run ọba òun nílẹ̀ tí ń payọ̀ Ọlọ́run. Ọlọ́run sọ pọ́kùnrin àbóbìnrin ipò ti bọ́ lọ́wọ́ obìnrin tẹ́lẹ̀ Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ní dá ìyípadà fóbìnrin Ọlọ́run dá ìyípadà fún wọn títí tóbìnrin wá fi bọ́ sí position. Kódà ní France civilization tí wọ́n bá rẹ́gísítà láyé àtijọ́ wípé àwọn fẹ́ lọ open bank tàbí pé wọ́n fẹ́ pa kankan mọ́ kò sí ẹnìkan tó lè forúkọ obìnrin sínú dúkìá rẹ̀.
obìnrin yẹn sì jogún lórí ilẹ̀ tẹ́lẹ̀ Allah. anabi dé báyìí ọlọ́run gbé ipò yẹn dìde fún yín alayhi wa sallam. ipò tó ti kú tán ọlọ́run wá gbé fún yín padà ọlọ́run ní kánábì ó gbé dìde kí ni tó gbé dìde nínú Suratu Nisa chapter 4 verse number 11 up to 12 ọlọ́run ní pé obìnrin tí ọkùnrin bá ti mú ìdá méjì kóbìnrin máa mú ìdá kan rẹ̀ tó sì jásí pé ó tún ní ọgbọ́n tó ti wà nídìí pé kọkùnrin mú ìdá méjì kóbìnrin ọmọ mú ìdá kan tọkùnrin bá mú ìdá kan kóbìnrin ọmọ mú ìdajì rẹ̀ ọlọ́gbọ́n tó wà ń bẹ ìta bá yọ fóbìnrin nísìn nínú dúkìá kò sí yóò fi ṣọ̀ṣọ́ ara rẹ̀ ẹni. èyí tẹ bá yọ fọkùnrin kódà kẹyọ dá mẹ́wàá fún obìnrin náà ni ó tún gbà. Allah. láti fà tó ẹgbẹ́ rí ọlọ́run péjú tèèyàn lọ. bẹ́ẹ̀ni. irú nísìn tó bá fún yín ní ìdá méjì tó sì ní ká ọkùnrin náà mú ìdá méjì tá a tún wà ní ìdá méjì wá fún yín ó tún di ìdá mẹ́rin kí ló dé. kí ló dé. ẹnìkan ti ta gbogbo ẹ̀ tán. ṣùgbọ́n torí pé kọ̀fẹ́ sábòsí ó ti mọ̀ pé àwọn náà lápadà ṣe kí ni. lánàá fún. toró ti sọ pé ká máa ná fún yín. bẹ́ẹ̀ni. alẹ́ lómi tá a sì ná fún kálọ̀rì ní ẹfẹ́ lómi àtúnjìyà ni. bẹ́ẹ̀ni. ǹjẹ́ lábòsí ọlọ́run bí. rárá. àwọn kèfèrí mọ́ wà lu ọlọ́run yẹn pé tó bá yìí pé ọlọ́run jẹ́ justice ni tó mẹjọ dání kí ló dé tó ní kẹ́yìn mọ́ mú da méjì kóbìnrin mọ́ mú da kan kí ló tó ní kẹ́yìn mọ́ mú da kan kóbìnrin kẹ́yìn obìnrin mọ́ ṣe dájọ́ déédéé nìyẹn ṣùgbọ́n tó bá ti gbọ́ bẹ́ẹ̀ pé ọgbọ́n tó wà nídìí rẹ̀ rè ara wọn wà balẹ̀ bí lóòótọ́ ni o ọ̀ya ṣépè fúnra rẹ pé gbogbo ohun tó ní òní fi mọ̀ ìyàwó rẹ sọ nísìnyí ọmọ sọ pé àṣà ara rẹ ó sì balẹ̀ wọ́lá ẹgbẹ́ tóbi fọ́nà ọ̀bẹ yẹn. Allahu akbar. Kùránì dàpọ̀ ó dàpọ̀. waman asdaku minallahi haditha. kò sọ̀rọ̀ tó dáa tó. waman asdaku minallahi qila. ẹ̀rọ kúta ní sọ dáadáa bí ọ̀sán lọ́hùn rí. ta ló ń tọ̀hún. ọlọ́run wá dá ìpadà fẹ́yìn obìnrin ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí ní jogún. níparí sáàrin yẹn kálí mọ̀ pé ànábì ló gbé ń dìde padà. sallallahu alayhi wa sallam. arákùnrin kan lọ rè é bá ànábì ìjọ kan. sallallahu alayhi wa wọ́n wà sallam. ní inú gbogbo ẹni tó súnmọ́ yẹn báyìí tá a máa ń ṣe dáadáa sí ta ni ó ní ìyá rẹ̀ ó tún ní ta ni ó ní ìyá rẹ̀ muka. ó tún ta ni ìyá rẹ̀ Umuka. ìyálà kọ́kọ́ ìyálẹ̀ kejì ìyálẹ̀ kẹta ó tún wá bí lélẹ̀ kẹni ta ni tún ni ó wà ní bàbá rẹ̀. láti fi pé ìyá ló ní gold ìyá ló ní sífà òun náà ló tún ní fàdákà kí bàbá ọ mẹ́ǹtẹ́ ní pàǹdà. baba manage ẹ. ọmọ alẹ́ jẹ. sallallahu alayhi wa Àti pé sallam. tí ọmọ bá ní 4,000 tó bá ní 20,000 naira tó fẹ́ fáwọn òbí rẹ̀ tó tó bí fẹ́ sáyé fáwọn òbí ẹ̀. yóò fún ya ni wọn 5,000 lọ́nà mẹ́ta bẹ́ẹ̀ni. bàbá ọ manage 5,000 lọ́nà kan. tó bá tiẹ̀ tún pé toró òun ní òwò pé jẹ́mi ní Ṣé òfin wá jẹ́ rí? dídí ẹ̀ sápó. ọjọ́ tí bàbá bá ti dúró pé ọmọ á fún yàrá ní 15,000 ọmọ fún mi ní 5,000 kò ní pẹ́ tọ́lọ́run èdè oúnjẹ yẹn dúró lẹ́nu ẹ̀. Allah. ọlọ́run ṣètò ẹ̀sìn rẹ̀ kalẹ̀ wọ́n ń kọ́wọ́ bọ̀ oyè mi. ó níbi táwọn náà ti jù wọ́n lọ náà. obìnrin jù wá lọ ń bẹ̀ yẹn níbi kí wọ́n kó tàpọ̀ wá jáde ẹ jù wá lọ àbẹ́ ẹ jù wá lọ. ẹ jù wá lọ. ọlọ́run wá gbọ́ láfáwá náà Suratu Nisa chapter 4 verse 34 arijalu qawwamuna ala nisa. táwọn náà bá jókòó bẹ́ẹ̀ tí lè sọ ọ̀gbọ́dọ̀ dìde tọ́ bẹ́ẹ̀ dìde. ọkọjá yẹ pẹrẹ. gbogbo wa náà la ní position. bẹ́ẹ̀ni. so that is why tó fi jásí pé àwọn máa sọ pé kò sẹ́ni tó jura wọn lọ wàláì níbi tá a ti jura wa lọ ló ṣe kí ni ló yàtọ̀ tọ̀ pàápàá jùlọ níbi iṣẹ́ tá a fi wà lè jẹun náà ẹnì kí wọn jẹ́ nìkan lọ pàápàá. ó sí ọjẹ́ ni o wọ́n lérò pé nítorí tọkọ rẹ̀ ń kírun dáadáa ń gbàwẹ̀ dáadáa ń yọ sàká ọmọ ọlọ́run lọ́kan wọ́n wá ní bàbá wa náà sáni pé bóun ní tọ́jú wa láyé bàbá dọjá ìyá fà mí lọ́wọ́ bíi báàgì níbo àbí wọ́n ti gbàgbé rẹ̀ sínú náà. wọ́n ti gbàgbé ẹ̀. àwọn ànẹ́bí ọlọ́run gẹ kò rẹ́. ọjẹ àgbákòyà. àyèmọ́yé dọ̀rọ̀bà Allahu masalan lílẹ̀ fínà káfà. dídàgbà ìsìláàmù nìyẹn o naam. ànẹ́bí ló wá gbé ohun tó ti fẹ́ kú dìde sallallahu alayhi wa sallam. ó wá gbé lọ sí high level tí ò lè jábọ́ mọ́. ṣe rí láti gbà yẹn ọpọlọ western world ó wá sí ọpọlọ wa ṣẹ̀ṣẹ̀ wá sí pé àwọn obìnrin mọ̀ wúlò àwọn obìnrin náà mọ̀ wúlò ìsìn nǹkan ohun tí sẹ̀rí àsọ yẹn ẹ wá òbí ṣe ń lọ bóbìnrin ẹ̀ sì ń jà síwájú wọ́n sì ní kò tọ́lọ́run fún wọn. ànábì Ọlọ́run ṣe bẹ́ẹ̀ hẹ́ mọ́ bọ̀ wá. wama arsalnaka illa rahmatan lil alamin. ọlọ́run bọ́ wá sọ nínú Suratul Anbiya Quran 21 verse number 107 wama arsalnaka illa rahmatan lil alamin. ọlọ́run láàánú rẹ̀ Muhammad níṣẹ́ bí kò sí kọ́ jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáńlá ayé ìkẹ́ ni ànábì jẹ́ fún gbogbo àgbáńlá ayé
ẹ lè yòǹbó ẹ̀ dáadáa. sallallahu alayhi wa sallam. àdìsí kan wá wà lábẹ́ ọ̀rọ̀ yìí. an abi hurayra. ó wà níbi tafsiri jẹ́rẹ́ àtọ́bárí. na'am. ó wà nínú tafsiri badisa. mo kà ń bẹ̀ náà lánàá. ó wà nínú tafsiri yẹn. mo gbọ́ o. qal. kila ya rasulallah. ud'u ala al-mushrikin. ṣẹgbọ́ àwọn sọ̀hábì ànẹ́bí wọ́n sọ fún un níjọ́ kan pé àwọn kèfèrí tí ń dà ọ́ láàmú yìí. ud'u ala al-mushrikin. bù wọ́n lé pé gégùn lé wọn jàre. bẹ́ẹ̀ lọ́n lé wọn lérí kó yanjú wọn. bẹ́ẹ̀ lọ́n lé wọn lórí kọ́rọ́ jòyà. ẹ mọ̀ pé ànẹ́bí nuhi alayhi salam. alayhi salam. ẹ wà lára tiẹ̀ sọ́tún ní Quran 71. Na'am. verse number 28 verse number 27 to 28 níbi tó parí sí náà nìyẹn àyà méjì yẹn. innaka in tazarhum yudillu ibadaka. ẹ dirí. waqala nu rabbi la tadhari ala al-ardi minal kafirina dayyara. innaka in tasarihum yudillu ibadak wala yalidu illa fajiran kafara. ó ní wọ́n lọ́wọ́n ọba mi o ìfẹ́ kọ́ sẹ́wọ̀n kú o wọ́n fẹ́ kọ́ pa gbogbo àwọn ọjọ́ mi nílẹ̀ ni o. rabbi la tazar ala al-ardi minal kafirina dayyara. kódà tilétilé wọn mọ́ sẹ́wọ̀n kú o. yanjú wọn. innaka in tazarhum. tí wọ́n lọ́n bẹ́ẹ̀ lọ fi wọ́n lẹ̀. yudillu ibadak. wọ́n sì yàpò kí wọ́n mọ̀ sọ gbogbo àwọn ẹrú rẹ lù ní o. wala yalidu illa fajiran kafara. ìròyìn ànẹ́bì nuhi ni pé kò sí wọn ò ní bímọ kan bí ó ṣe kèfèrí. Allah. gbogbo kí náà ọmọ bí. ọlọ́run sì gbàdúrà rẹ̀ ọlọ́run àlákà gbogbo wọn. ó yanjú wọn. lẹ́yìn àwọn ẹni tó ṣẹ́kù lórí ọkọ̀ ojú omi nuhu njọ́ náà kò sẹ́ni kankan tó ṣẹ́kù lórí ilẹ̀ mọ́. Allah. kódà àwọn onímọ̀ tafsiri jẹ́ ká mọ̀ pé àwọn tí wọ́n ba agọ kọ́ njọ́ yẹn tí wọ́n ṣẹ́kù làwọn ta kù láyé lẹ́yìn. Allah. làwọn ta kù lẹ́yìn. wọ́n wá ń fẹ́ pé àwọn kèfèrí wọn ò gbà tiẹ̀ wọ́n ń fìtínà rẹ̀. ud'u ala al-mushrikin. níbi tá a ti mọ̀ pé ọlọ́run fà níbi parí gbogbo rẹ̀ nìyẹn o. sallallahu alayhi wa sallam. tẹ́ bá tún lọ kàtẹ́ rẹ̀ nígbà tó lọ sí Taif. Taif lọ kọ́kọ́ lọ kó tó lọ sí Madinatul Munawwara. Na'am. nígbà àwọn àdébẹ̀ bó ṣe wọ Taif wọ́n kẹ̀ sa òkúta ni àwọn àgbàlagbà wọ́n á kó láwọn ọmọ ògo wẹrẹ lọ́wọ́ àwọn kéékèèké wọ́n ní kó ọmọ lẹ́ lóko. Allah. wọ́n ní àlẹ́bí lóko débi tó yẹ pé ẹ̀jẹ̀ ń jáde lára rẹ̀ ìyín ọkàn rẹ̀ kán Allah. débi tí ànẹ́bí ò lè rìn mọ́ ànẹ́bí ń wọ́lé ẹlẹ́ntì tó fi wọ́ débi òkè kan ibi n kò ṣe pé òun tọ́lọ́hún torí ẹ̀rẹ́ wá sáyé ni kò gbọ́dọ̀ mọ́ jẹ́ sallallahu alayhi wa sallam. màlẹ́kà tí wọ́n sọ òkè yẹn ó wá yọ sànẹ́bí sallallahu alayhi alayhi wa wa sallam. ó wá nílò òjíṣẹ́ ọlọ́run àwọn olùtọ́ sọ ẹlẹ́kọ̀ọ́ yìí olúwa rẹ ní kí n béèrè lọ́wọ́ rẹ àrà tó bá fẹ́ kí n dá fún wọn. ara tó bá fẹ́ á dá fún wọn. ó wá ní ànẹ́bí wa ní àrà tí mo fẹ́ kọ́ dá fún wọn ni pé ẹ̀yin ọmọ ìyá mi ìfẹ́rọ̀ o ẹnìkan wà ládùúgbò yín ó wá dènà dí ọ ó sì nà ọ débi tí eyín rẹ ṣe kí ni ọkàn. apá rẹ ẹ̀jẹ̀ ló bú ọ lórí níbi ọ wá wọ́ sí ẹnìkan wá yọ sí ọ hello ana malakun. ani anna malaku minallahi subhanahu wa ta'ala èmi ni màláíkà kan láti ọ̀dọ̀ olúwa rẹ kí ló fẹ́ kí n ṣe fún bàbá tí tó yanjú ẹ báyìí. kí ló ní kó ṣe fún mọ́ parọ́ o pípa ni. kọ́pá mashallah 100% kò síbi tí mo béèrè question yìí láyé ọmọ dáhùn sọ pé kọ́pá dàbí tó yàrá yanjú ẹ. èyàn ṣe mí báyìí ó tún wà ń bí mi. ẹlòmíì máa ní gan kọ́pá gan kó tún mọ gbókù rẹ lọ. Allah. ó pa yanyan. ẹ dìrì o that is a human nature nature ọmọ èèyàn nìyẹn ṣùgbọ́n ànẹ́bí bí màlẹ́kà ṣe bí yẹn sallallahu alayhi wa sallam. màlẹ́kà wa sọ ànẹ́bí wa sọ fún màlẹ́kà yẹn padà ni pé ohun tí mo fẹ́ ni pé pẹ̀lú oró eyín tó ti kán pẹ̀lú ẹ̀jẹ̀ tó ti bò ó wà ní ohun tí mo fẹ́ ni pé mo mọ̀ pé àwọn eléyìí ti ń dàgbà lọ. wọ́n ti ń dàgbà lọ. ṣùgbọ́n ohun tí mo fẹ́ lọ́dọ̀ Ọlọ́run gbogbo wa àwọn ọmọ kéékèèké ti ń sọ mí lóko yẹn káwọn jẹ́ mùsùlùmí. Allahu akbar. ǹjẹ́ ẹni tó fi dáadáa ẹni tó ṣe ibi fún wọ sí wọ́n fi dáadáa san. bu'istu li utammima makarimal akhlaq. sẹ́ni tó ṣe dáadáa fún wọ ṣe iná bẹ́ẹ̀ bí wọ́n ní wọ́n ṣe dáadáa sí ẹni tó ṣàbúrú sí ọ nítorí tó ti ṣàbúrú sí ọ mi bò ti sọ pé kò lè ṣe dáadáa sí ọmọ láíláí. ó ti tán láàrin èmi àti ẹni nì. àbí nítorí àwọ̀ tó ti dà yín pọ̀ oníjà yín ò ní tán. ó dálì kìámà. ipò dálì kìámà ó lè torí ẹ̀wọ́ náà gbére. Allah. tọ́jà ìyá tí ò ní lópin. ẹ̀hún tí ànẹ́bí ṣe. sallallahu alayhi wa sallam. wọ́n ṣàbúrú sí ọwọ́ ṣe dáadáa padà títí dè nídọ̀lá ọ̀sẹ̀ ní gbogbo ìran Tọ́ífù mọ́ sunkún. Allahu akbar. ìpè ìlú wa ni ọba rí bí Mọ̀dínà ṣe rí. àwa lélẹ́yìn ọba tọ́ sí. ìlú wa lànàbí ọba sùn sí o. àwọn bàbá wa sì ṣe wá báyìí. ǹgbọ́ wá dé padà ọlọ́run ọya tún múra ẹ dákun ẹ̀yàn mọ̀ ìyá mi
sọlọ́hún rà nẹ́bì pé ń lọ sí Tọ́ìf orí ṣé kò mọ̀ kí wọ́n lẹ̀ lóko lọ́hùn ọmọ ṣé kò mọ̀ nípa màláìkà tọ́lọ̀ yọ sí ọmọ ẹja gbèjì tóbi fọlọ́hún. Allahu akbar tí túmọ̀ sí pé gbogbo ohun tó ṣẹlẹ̀ sànẹ́bí èmi àti ń lọ́lọ́hún fi ń kọ́ lẹ́kọ̀ọ́. Allahu akbar ló fi sọ fún wa inú suratu Muhammad inú suratu Qalam na'am Quran chapter number 54 verse number 16 anabi wa Muhammad sallallahu alaihi wasallam ẹ̀dá tó pélé dání ó tún wà ní suratu Qamaru náà ẹ̀rọ o inú suratu Qalam Quran chapter number 68 ayé ẹlẹ́ẹ̀kẹrin. wa innaka la'ala khuluqin azim. Ọlọ́run lẹ́ni tó ní kárátà tó dáa jù láwùjọ èèyàn anabi Muhammad sallallahu alayhi wa sallam. ó tún wà ní suratu Sadiya Quran 15 verse 21 náà tí Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala tó ní pé ìrìn anabi ló ní wà tó dáa jù. tẹ́sí wà tó fi jásí pé gbogbo wa bá ṣe wà yìí àdìrọ̀ mọ́ okùn tọ́lọ́run ní kánẹ́bí ọgbà mu wá sáyé. sallallahu alayhi wa sallam. wọ́n tó bá fi já ọwọ́ ọjà nù náà ni o. bẹ́ẹ̀ni kò sí èméjì ń bẹ o. kò sí ohun tí ó mọ ọdún. kò sí ohun tó dàrú nù sẹ̀mí ayé rẹ̀ wá lọ́sọ́dọ̀ ànẹ́bí wàhálà ọba ń bẹ. sallallahu alayhi wa sallam. nígbà tó wá di wípé wọ́n á ní kánẹ́bí ó gégùn fún àwọn. ud'u ala al-mushrikin. ó gégùn fún àwọn mushrikun àwọn ọ̀sẹ́bọ. wàhálà yìí pọ̀ wàhálà yìí pọ̀. fìtínà yìí pọ̀. ìdààmú yìí pọ̀. ànábì bẹ́ẹ̀ lọ́n lé wọn lérí kọ́ lọ́n kó wọn lẹ̀. mo rántí nílẹ̀ yìí. Naam. nígbà táwọn kírísítẹ́nì bẹ̀rẹ̀ sí ní bá mi fà. Allah. wọ́n bá mi fà wọ́n gbé mi tọ́ lọ sí ẹlẹ́yẹlé. Nìbàdàn. Nìbàdàn. mo rí àwọn ẹni tí wọ́n sọ pé ustaz ẹ dákun mo mọ̀ pé gbogbo kinní yìí ń bẹ ẹja gbìyànjú ẹja sáà kinní lù wọ́n. mo ní rárá. ànábì ọkọ wa bẹ́ẹ̀. sallallahu alayhi wa sallam. báwo ọbẹ̀ lọ́hùn gbogbo bí tí wọ́n bá ń lọ lọ́hùn jáwọ́ mọ̀ ga wálé. bẹ́ẹ̀ni wàláhì bẹ́ẹ̀ ni Ọlọ́run sì ń ṣe. báwo yà sí mú ẹ bá lè kábínẹ̀ fẹjọ́ mi náà. sàn láàfin ọba nígbà tí n bá fi lọ tí n fi dé mo tún ti gbókun. Allahu akbar. mo bá lọ fẹjọ́ mi sàn station nígbà tí wọ́n bẹ fi lọ tó fi dé n ti gbókun. Allah. nígbà ya tó sún wọn ẹja fọkùnrin yìí lẹ̀ fa. ìyá filẹ̀. yà filẹ̀. ẹ rí i pé kò sáré òkan mọ́ nísì. pàápàá Alhamdulillah. dáwà ń lọ pẹ̀lú ìrọ̀rùn ni. bẹ́ẹ̀ni. torí wọn mọ̀ kí báwọn bá tún ti fà á ọkùnrin yìí kẹ́ ń dàgbà sí náà ni. sí ẹ mú àmú òdodo ni. káfí yẹn lẹ̀kọ́ lọ sórí ibú. abẹ́ mọ̀ pé tí èèyàn bá ti ṣe Islam ó ṣòfò ẹ̀mí ni. Allah. ṣé ẹ rí kéèyàn mọ̀ jẹ́ mùsùlùmí ń tó lóore fún láyé jù ni pé kó wáyé nígi tí wọ́n fi koná kó sì fi koná orí ìbádà sí fọlọ́ Bẹ́ẹ̀ni. kó wáyé ní ẹranko tí wọ́n pa tá a fi jẹ sáárì orí ìbádà sí Ó fọlọ́ wúlò. Bẹ́ẹ̀ni. tàbí adìẹ tòlótòló àbálẹ̀ mọ́ ń pè Bẹ́ẹ̀ni. tọ́kì àbí kó wá Tọ́kì ká pa á síkì. jẹ ní tọ́kì ó sì dáa ju kó wáyé léèyàn kó má jẹ́ mùsùlùmí lọ Allah. Toro ó sọ fẹ̀mí ó sòye. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ Quran chapter 3 verse number 85 وما يبتغي غير الإسلام دينا فلن يقبل منه Ẹ̀hẹ́. وهو في الآخرة من Ọlọ́run láti الخاسرين. kìámọ́ òfóńdóde yawma yanzurul mar'u ma qaddamat yadahu. ọjọ́ tí kálukú orí wọn tó fọwọ́ ara rẹ̀ tì síwájú. wa yaqulul kafir. àwọn kèfèrí náà wọ́n ṣépè fúnra wọn jọ yẹn wọ́n á sọ pé wa yaqulul kafir. Ọlọ́run láwọn kèfèrí ó sọ yìí pé ya laytani kuntu turaba. wọ́n pe yé àwọn mọ̀ ṣe gbé o Ọlọ́run ò sì jẹ́ káwọn ó dé pẹ̀ No. Ọlọ́run á ní ẹ̀ lè dé pẹ̀. ẹni dé pẹ̀. so ìdí nìyẹn tó fi já gbé èèyàn gbọdọ̀ jáde kó láyé láì jẹ́ mùsùlùmí Quran chapter number 78 verse number 40 sọ́tún nàbà ayàtọ̀ parí rẹ̀ gangan Na'am. nìyẹn ọ̀yà mọ̀ bọ̀ wá mi. ud'u ala al-mushrikin. qal. Ànábì sọ̀sẹ́lẹ̀ wá sọ yìí pé inni lam ub'athu la'ana. tẹ́rí o Ọlọ́run ò gbé mi dìde pé kí n máa ṣépè fún nǹkan Allah. no Ọlọ́run ò gbé mi dìde pé kí n máa ṣe kí ni. inni lam ub'athu wọ́n gbé mi la'ana. dìde pé kí n ṣépè fún nǹkan kan o wa innama bu'istu rahma. wọ́n gbé mi dìde pé kí n jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáńlá ayé ni. sallallahu alayhi wa sallam. Ànábì Muhammad sallallahu alayhi wa Sallallahu sallam alayhi wa sallam. Ànábì etí ìdé ìkẹ́ rẹ̀ kò tí ẹ̀ tí ì di orí ilẹ̀ tí ariwo rẹ̀ ti gba ẹnu gbogbo àwọn ànábì Ọlọ́run Allah. ẹ dirí kò tí ì délé ayé tí ariwo rẹ̀ ti gba gbogbo ayé àtòkè Allah. àtilẹ̀ àtẹnu èèyàn Sallallahu tí alayhi wa ariwo ànábì sallam. ti káàkiri sallallahu alayhi wa sallam. ẹ lè yòǹbá ànábì dáadáa. Sallallahu alayhi wa sallam. Ànábì wa Musa alayhi salam alayhi wọ́n salam. sọ̀rọ̀ nípa ànábì wa Muhammad sallallahu Sallallahu alaihi alayhi wa wasallam. sallam. Deuteronomy chapter number 18 verse number 18 ó ní màá gbé òjíṣẹ́ kan dìde láàrin àwọn arákùnrin rẹ̀ àwọn tó jẹ́ brethren to Israel is Arab bẹ́ẹ̀ni. àwọn tó jẹ́ brother fún Israeli òun ni ta ni Arab Ah. nation àwọn Lárúbáwá
Ibrahim alayhi ọmọ méjì salam. ló bí. Naam. Ismail òun ló bí anabi wa Muhammad. Sallallahu alayhi anabi wa sọ̀rọ̀ sallam. wá láti ìdílé Kaidara. òun nìkan la sì gbé dìde ń jìdílé Lárúbáwá. ọmọ ẹ̀gbọ́n ni anabi sallallahu alayhi wa sallam jẹ́ fún àwọn ọmọ Israẹli nítorí pé Isiaki làbúrò rẹ̀ 15 years àbí 14 years ló sì gbà lọ́wọ́ Isiaki. Naam. ọmọ Agari tí wọ́n ń pè ní Ajara làwọn ń pè àwọn ń pè ní Agari. Naam. òun ló kọ́kọ́ bímọ fún anabi wa Ibrahim. alayhi salam. kíyà wa Sara tí sì alẹ́ wá sẹ̀ tó wá bí Isiaki tí wọ́n ń pè ní Isiaki. Israelite nìyẹn ìdílé Jacobu nìyẹn. bẹ́ẹ̀ni. Ọlọ́run wá ní pé èmi ò gbé òjíṣẹ́ kan dìde láti ìran brọ́dà rẹ wá Deuteronomy 18:18. ẹ dẹ̀ mọ́ gbàgbé pé inú Suratul A'raf Quran chapter 7 verse number 157. Ọlọ́run láwọn tí wọ́n mọ̀lẹ́ náà láwọn tí alladhina wọ́n tẹ̀lé yattabi'una ar-rasula àwọn tí wọ́n tẹ̀lé ànẹ́bì nabiyyal ummi ànẹ́bì tí ò mọ̀ ọkọ alladhi tí ò mọ̀ yajidunahu ọkọ tí ò mọ̀ ọkà èyí tó ṣe pé maktuban wọ́n mọ̀ bá àkọsílẹ̀ indahum nípa fi rẹ̀ tawrat nínú ìwé kan tí ń bẹ lọ́dọ̀ wọn náà Tawrah wal Injil àti inú gospel. inú májẹ̀mú láéláé wọ́n láàmú ọba kọ́lẹ̀ pé ànẹ́bì sọ̀sọ́làmù ń bọ̀ wá sallallahu alayhi wa sallam. nítorí pé kí ni ohun tó ti kú afẹ́ fi gbé dìde. bẹ́ẹ̀ni. búùkù kan wà tí wọ́n pè ní gospel according to Barnabas wọn ò jẹ́ kó wà nínú bíbélì ìwé tí mo sọ yìí bẹ́ẹ̀. òun ni mo sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi yẹn chapter number 96 that's verse number 4, 5 and 6. Barnabas lọ́jọ́ kan àwọn náà ń ṣe wáàsí níletò kan wọ́n láwọn wá débì kan òrùn mú sẹ́wọ̀n pásálẹ̀ ní gbogbo eré ọ̀dọ̀ wọn yẹn ó nígbà táwọn wá débẹ̀ òrùn yẹn mú gan àwọn sáàrí igi kan ó fi orí mọ́ àpáta ó wá bó gan àwọn bá sásábẹ́ rẹ̀ àwọn sinmi ó nígbà táwọn sinmi dáàyè kan Ànábì wa Isa aleyhi salam tó ń pè ní Jésù ó ní bá ń dáhùn sọ yí pé bí báyìí ṣe ń tutù mọ́ àwọn bí báyìí ṣe ń rọrùn fáwọn ibi táwọn jókòó sí tátẹ́gùn rẹ̀ ń tutù mọ́ àwọn yìí ẹnìkan ń bọ̀ wáyé bẹ́ẹ̀ ni ìjì ẹni ọba sásábẹ́ rẹ̀ ó ṣe rí bẹ́ẹ̀ ni gbèsè ayé rẹ̀ ó ṣe rí wọ́n sì mọ̀ pé ẹni náà ní Ahmad. àṣírí kan wà ẹ jẹ́ kí n fi sin lọ́wọ́ tí kírísítẹ́nì bá ti wá bá yín tó bá ti ní ẹ gbàgbé Jésù ní Olúwa àti Olùgbàlà kí sọ̀nì lẹ́yìn mùsùlùmí wà yẹn nínú ìwé Jòhánù orí kìíní ẹsẹ̀ 19 to 21 wọ́n retí ànẹ́bì mẹ́ta lórí ilẹ̀ bẹ́ẹ̀ni wọ́n ti wá rí Jésù wọ́n ti rí èsì ni ẹ̀rí Jòhánù nígbà tí àwọn Júù ní àwọn àlùfáà wá bá wọ́n ní àwọn àfáà lọ rèé bá àti àwọn ọmọ Léfì láti Jerúsálẹ́mù wá láti béèrè pé láti bí léèrè wípé ta ni ìwọ ṣe who are you ta ni wọ́n ṣe ó jẹ́wọ́ wọ́n lọ jẹ́wọ́ kò sì sẹ́ kò sẹ́ ó jẹ́wọ́ pé ó wá sọ yìí pé èmi kì í ṣe Kristi náà wọ́n bí ìyẹn John the Baptist ànábì wa yáyá nìyẹn o sẹ́yìn John the Baptist òun wọ́n lọ baptist Jésù bẹ́ẹ̀ni ní Matthew 3:16 to 17 imagine ẹni tẹ́ ẹ pé lọ́lọ́ wọ́n sẹ́yìn tún baptize astagfirullah wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe ìwẹ̀ mọ́ ẹni tí wọ́n bá dẹ̀ baptist rè ẹlẹ́ṣẹ̀ ní tẹ́lẹ̀ ẹlẹ́ṣẹ̀ ní tẹ́lẹ̀ Ọlọ́run tí yín tún jẹ́ ẹlẹ́ṣẹ̀ síwájú kó tó wá mọ́ wal iyazu billahi min kulli sharr kó sọ wa kó níbi ọ̀rọ̀ bú lẹ́nu àmín àwọn ọ̀rọ̀ kẹwàá tí yẹn bá sọ yẹ kí gbogbo eyín rẹ̀ yọ ṣùgbọ́n torí tọ́lọ́run ní sùúrù. ẹ̀hẹ́ mọ̀ bọ̀ wá. ó ní èmi kì í ṣe Kristi náà. wọ́n bá bí pé sẹ́rẹ̀ ni Jésù Kristi ó lóun ṣe Jésù Kristi o. wọ́n sì bí pé wọ́n bá tún bí wípé ta ni ìwọ ṣe. who are you. Èlíjà ni wọ́n bí. are you Elijah. sí Elijah ni ẹ́. ó sì wí pé ọba tún sọ wípé bẹ́ẹ̀ kọ́. no kìí ṣe mi o. ẹ mọ̀ gbọ́ o. ìwọ ni wòlíì náà bí. wọ́n bá ní ṣé wọ́n ni wòlíì náà bí. kí ló dé tí wọ́n dákọ̀ wòlíì yẹn. ta ni wòlíì tí ò lóko. sallallahu alayhi wa sallam. ta ni wòlíì náà gbogbo àwọn Christian scholar wọ́n ní wòlíì yẹn ń rí fáàsì Deuteronomy chapter 18 verse 18 prophet tí wọ́n gbé dìde láti ìran tó jẹ́ ẹ̀gbọ́n fún Israeli kí ló dé tẹ ẹ̀gbà Nábì Muhammad gbọ́. sallallahu alayhi wa sallam. àbí ta ni wòlíì náà su prophetess n tó wà nínú Greek nìyẹn su prophetess n tó wọ́n pè nìyẹn ṣùgbọ́n ẹ̀dí sẹ́wọ̀n àǹtù kí ni wọ́n kọ síbẹ̀ su parekletos sí rẹ̀ ni parekle tẹ́ bá translate ẹ̀ sí English ọmọ àfin praise body tẹ́ bá translate ẹ̀ sí Arabic ọmọ àfin Ahmad the second name of Prophet Muhammad. wa idh qala Isa ibnu Maryama ya bani Isra'ila inni rasulullahi ilaykum musaddiqan lima bayna yadayya minat tawrat wa mubashiran bi rasulin ya'ti min ba'di ismuhu Ahmad
falamma ja'ahum bil bayyinat qalu hadha sihrun mubin. ẹ̀dìrí ahmad orúkọ ànábì Muhammad Quran 61 nìyẹn verse number 6 Suratu Saf. ẹ̀yin mọ̀ ìyá mi ṣe wá rí ànábì Muhammad sallallahu alayhi wa sallam. òun ló jẹ́ ká yọ dáadé ibi tó dáadé yìí wàláhì èmi àti inú òkùnkùn là bá wà. bẹ́ẹ̀ni. ìwà abú ọba sì tún dàgbà jù báyìí lọ. yọ pọ̀. ó sì wá lójú gan ni o. kódà kìí ṣe pé mùsùlùmí nìkan wọ́n tó oníwọ̀ jẹ́ kèfèrí náà ànábì sin ọlọ́pọlọ. huwa allazi ba'asa fil ummiyina rasula. ẹ̀dìrí. yatlu alayhi ayati wa yudhakkihim wa yu'allimul kitaba wal hikma wa in kanu min qablu lafi dalalin mubin. torí pé inú àánú náà la wà tẹ́lẹ̀ ń bẹ náà la bá sì wá tẹ̀lé sí àfi jáde kó láyé. Allah. ṣùgbọ́n lóun wá gba Nábì dìde. sallallahu alayhi wa sallam. kí n wá tó dúró 45 minutes mo fún yín. Allah. so ti dàbí 12 ti fẹ́ lu àyè. tọ̀ wọ́n lọ́jọ́ ń bẹ́ ńlẹ̀. náà mo á fẹ́ analyse ọ̀rọ̀ kan ipe Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. gbogbo ẹni tó bá tẹ̀lé nìkan ni ó ní sinmi ayé àtàlìkìyàmọ́. bẹ́ẹ̀ni. a ṣe study débẹ̀ dáadáa ni o. ìwọ tó gbádùn ayé sẹ́ kódà tó bá fẹ́ rí orílẹ̀-èdè darí tẹ̀lé Ànábì Muhammad. sallallahu alayhi wa sallam. bí president Buhari ṣe wà yẹn sẹ́wọ̀n pé mùsùlùmí ni. naam. ṣùgbọ́n constitution ti fi ń darí orílẹ̀-èdè constitution kèfèrí ni. bẹ́ẹ̀ni. tí òfin ṣẹ̀ríà Islam òun tọ́lọ̀ nítorí ẹ̀ gbá Nábì dìde tófin rẹ̀ bá wọlé síbẹ̀ wọ́n tọ́ ọba gbádùn àfikọ́ ọmọ lọ sinmi lọ́rùn. Allah. ọ̀dà inú Suratu Maida Quran chapter 5 verse number 38 kọ́ yẹn Ọlọ́run ní pé 32 Ọlọ́run ní pé ẹnikẹ́ni tó bá jalè lọ́kùnrin àbí lóbìnrin ẹ gé apá ọ̀tún ẹ gé. àwa rí àwọn èèyàn wọn kó wa 60 million wọn kó wa ní 100 billion trillion of dollars ni wọ́n kọ́ trillion of dollars ni wọ́n kó sínú àkáǹtì wọn. ẹ̀yin ọmọ ìyá mi àwa fẹ́ nìkan jófin wa. yọ apá rẹ̀. ṣé ní kí ni wọ́n pè wọ́ bọ́ síbí akásùbà àtàn ẹgbẹ́ sórí igi ẹ̀yọ apá yẹn. ẹyọ kò mbẹ. ẹ dákun ṣé bàjẹ́ ó dàgbà sí ni àbí yóò lọlẹ̀. yóò lọlẹ̀. ta ni wọ́n apply ẹ̀. Saudi Arabia ìlú tá a ti kẹ́kọ̀ọ́ ni ọlọ́mọ bàálù náà jẹ́. àmín. tẹ́ ẹ bá lọ bẹ̀yìn tẹ́ ti lọ sí hajj lè testify sí njọ́ tó ń bá ń bọ̀ wá sí Nàìjíríà inú rẹ̀ ó sì mọ́ bàjẹ́ pé n tún lọ àgbákò òlu yìí. ṣé rọ ọmọ pa. tó bá kó millions of naira dání báyìí millions of naira àbí billions of riyals tó kọ lọ́wọ́ dání báyìí tó ń ká lọ lójú títí wàláì pẹ̀lú dùnú lọ́mọ fi lọ dùn wò látòrí ta Ṣàngó poli. ọkà 10,000 so. ikú ni ó pa ọ́. nítorí pé kí wọ́n mọ̀ pé kò sófin bí lọ́hùn dùn wo kí wọ́n gba ọmú. igé ni. that is why tó jásí pé tí a bá ti fi tànẹ́bì ṣe. sallallahu alayhi wa sallam. tá a tẹ̀ lọ́rọ̀ tọ́lọ́hún fi rán TCS Islam. èèyàn tẹ ẹ lè gbádùn ayé débi tálíkì àmọ̀ gí wọ́n da Ọlọ́run lọ́sọ̀ọ́ kìí ṣe mi o. inú Suratu Taha Quran chapter 20 verse number 124 to 125. wà á máa rọ́ọ̀dà ń zikiri. Ọlọ́run lẹ́nikẹ́ni tó bá yọ ẹ̀mí rẹ̀ kó níbi pé wọ́n mọ̀ sí rántí èmi Ọlọ́run. fa inna lahu ma'izatan danka. Ọlọ́run ní ń fún ayé mọ́ ń fún ayé mọ́ ń ha ayé mọ́ gádígádí kò ní rìsípì kan kọjá láàfíà. tẹ bá rí kèfèrí kan tí ń náwó tí ń ṣe yàn wàlẹ́ ẹ lọ bá gbé fóṣù kan ẹ mọ̀ pọ̀tọ̀ Ọlọ́run ni. wàláhì. níbo kèfèrí ẹni tí ọ̀dà sọ́lọ́run ẹ wá ní yóò dá sí yẹn gbogbo ẹni tó fi dá sí yẹn ó nu tó fẹ́ gbà lọ́wọ́ yín tájẹ́tì rẹ̀ ó ní point. bẹ́ẹ̀ni. níbo kèfèrí dá ẹni tí ọ̀dà sẹ́ni tó ní ayé àtọ̀run tí ó gbẹ̀mí rẹ̀ ẹni tí ń bá yín jiyàn nípa Ọlọ́run tó dá. Ọlọ́run wá ní kì í ṣe ayé yìí nìkan o tọ́ba tún dàrí kìyàmá. wa nasurum yawmal qiyamati amma. á gbé dìde lẹ́yìn tá a ti ba ojú ẹ̀ méjèèjì ẹ̀jẹ̀. qala rabbi lima dharitani amma. yóò dìde láfọ́jú ni yóò máa sọ pé qala rabbi olúwa mi lima anzaritani amma kí ló tó fi gbé mi dìde lẹ́yìn tó fọ́ lójú rí. faqad kuntum basira. nígbà tí mo wà láyé mi bí mo ríran
ọlọ́run wa fún lé sí. قال آتتك آياتنا fanasta وكذلك اليوم تنسى. ọlọ́run nígbà wà láyé mẹ́bọ́ gbàgbé gbogbo ọ̀rọ̀ wa tí wọ́n sọ fún ọ pé ìsìlámù lẹ̀sìn sọ dáhùn ọ gbàgbé nìyẹn àwa ní ẹ gbàgbé ẹ síbi tó jí àgbèrè rẹ. Allahu akbar. that is why tí wọ́n sọ pé ìwọ tó wáyé tó jẹ́ èèyàn tó rí ọlọ́run ọba sìn tó ṣe ìsìlámù yìí ó sin ayé wa ni. bẹ́ẹ̀ni. ọlọ́mọdé asan ayé wa o. Amina. that is why tó yẹ kí àgbò tá a bá fi paléyà nísìn wàláhì ìbádà ló ṣe fọlọ́run. bẹ́ẹ̀ni. torí sẹ́tọ́ ọlọ́run kọ́ wá ṣe nu. lálẹ́ kìámọ̀ ìdájọ́ tiwọn ni pé ọlọ́run ẹ̀yẹ́ ìyẹn dè pẹ́. ẹ dé pẹ́. ìdájọ́ tiwọn náà nìyẹn àwọn ó dé pẹ́ ni adìẹ yóò dé pẹ́ ẹran yóò dé pẹ́ màálù yóò dé pẹ́ so ẹni pé ó sì láǹfààní tó kọ́ wáyé nínú ẹ̀rín bẹ́ẹ̀ ká pa káyà ẹ̀ dànù bí ìgbẹ́ kó o sì dé pẹ́ láti kìámọ̀ ó bí ẹ̀jú kọ́ wáyé kọ́ lọ rè wọ́n náà gbére lọ nípò èèyàn lẹ́yìn jẹ́ mùsùlùmí. anna rasulallah sallallahu alayhi wa sallam khotaba faqal. anabi sallallahu alayhi wa sallam ó sọ̀rọ̀ kan. ayyuma rajulin min ummati. anabi wa ní ẹ̀mọ́ gbọ́ o anabi ní ẹnìkan nínú ẹ̀yin tẹ́ jẹ́. ayyuma rajulin min ummati. nínú ẹ̀yin tẹ́ jẹ́ ìjọ mi tẹ́ jẹ́ mùsùlùmí. sababtuhu sabatan aw la'antuhu la'natan fi ghadabi. mo wá bínú sọ̀rọ̀ burúkú sí ní sọ̀rọ̀ burúkú gan tààrà mo bínú sọ̀rọ̀ sí tàbí pé mo bínú ṣépè fún anabi ní pé tí mo bá bínú sọ̀rọ̀ sẹ́yìn ọ̀kẹ́ nínú ẹ̀yin mùsùlùmí tàbí mo bínú ṣépè fún ẹ̀yin mùsùlùmí. fa innama ana min waladi adam. anabi ni mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ pé ọ̀kan nínú àwọn ọmọ ádámọ̀ lèmi náà ṣe o. agdobu kama yagdobun. èmi náà mọ̀ ń bínú bẹ́ẹ̀ ṣe mọ̀ ń bínú ni. tí túmọ̀ sí pé ìjẹ́ èèyàn mọ̀ ń bẹ lára anabi ọlọ́run náà. sallallahu alayhi wa sallam. táàfin mọ̀ pé iṣẹ́ tí ń jẹ́ yẹn kì í ṣe pé ó ń da jẹ́. agdobu kama yagdobun. èmi náà mọ̀ ń bínú bẹ́ẹ̀ ṣe mọ̀ ń bínú. wa innama ba'athani rahmatan lil alamin. ṣùgbọ́n ọlọ́run gbé mi dìde pé kí n jẹ́ ìkẹ́ fún gbogbo àgbáńlá ayé ni ẹni tí mo bá wá bú ẹni tí mo bá ṣèṣì ṣépè fún ẹ wá gbọ́n tánà bí ni yóò wá ṣẹlẹ̀. faj'alha alayhim salatan yawmal qiyamah. èpè tí mo bínú ṣe fún ìlú ọ̀burúkú tí mo bínú sọ sí tínú fi bí pé ànábì lọ sọ̀rọ̀ burúkú báyìí sì lè fèsì ànábì lọ sọ̀rọ̀ ló ṣépè fún mi báyìí. faj'alha alayhim salatan yawmal qiyamah. àtẹ̀pẹ́ mi àti ìbínú tí mo bí lé lórí yẹn lálẹ́ kìyàmọ́ yóò jẹ́ ìkẹ́lẹ̀ lórí. Allahu akbar sallallahu alayhi wa sallam. ṣùgbọ́n wípé ìjẹ́ ọmọ ádámọ̀ lèmi náà kò lè mọ́ gbé èmi náà. lè mọ́ gbé mi. kí ló wá dé tọ́já sí pé ànábì yìí àwọn èèyàn wọ́n fẹ́ wọ́kò lẹ́yìn ẹ̀ ṣùgbọ́n Ọlọ́run ṣeun ẹ̀sìn táwọn èèyàn ń sáré wọnú ẹ̀jù lé ní Islam ni. Islam ni. The fastest growing religion in the world today is Islam. Islam. Every day and night làwọn èèyàn gba Islam. Wallahi wọ́n tún wà ń gbà ní níjọ ẹ̀dá gbé tó ìwọ lọ. Allahu akbar. níjọ ẹ dákun kí ló dé tí àwọn èèyàn tí wọn fẹ́ tẹ̀lé mọ́jẹ̀mú Ọlọ́run tẹ́ pé fẹ́ nu wọn ló wù wọn láti ṣe kí ni. láti tẹ̀lé. láti máa tẹ̀lé. bí yẹn bá ń fẹ́ ìdàgbàsókè ilé ọkọ kó tẹ̀lé ìmọ̀ràn ànábì wa Muhammad. sallallahu alayhi wa tí bá ń sallam. fẹ́ dàgbà lẹ́nu iṣẹ́ tẹ̀lé ìmọ̀ràn ànábì. tí bá ń fẹ́ ìdàgbà lórí ipòkípò tí ń wá kó tẹ̀lé ànábì lórí ìṣẹ̀mí ayé rẹ̀ kó tẹ̀lé ànábì gbogbo ọ̀nà tẹ̀lé ànábì pẹ̀lú advice tó fi fún wọn. sallallahu alayhi wa sallam. ẹ rí ìdí nìyẹn inú Al-Qur'anil Karim inú Suratu Imran chapter 3 verse number 31 up to 32 Ọlọ́run ní pé kul in kuntum tuhibbunallaha fattabi'uni yuhibbukumullah wa yaghfir lakum dhunubakum wallahu ghafurur rahim. Ọlọ́run bá ní pé kul in kuntum tuhibbunallaha. Ọlọ́run sọ pé rí ànábì sọ pé fil amur imperative Ọlọ́run rí ànábì sọ jáde lẹ́nu rẹ̀ wípé in kuntum tuhibbunallaha. tó wáyé pé lóòótọ́ lẹ́ ń fẹ́rin Allah fattabi'uni. ẹ tẹ̀lé mi Muhammad. yuhibbukumullah. tẹ́tìrì àṣewọ̀tọ̀ bá ní wọ́n fẹ́rin Ọlọ́run ànábì lọ́ọ́ tẹ̀lé ànábì ni ó sọ fún Ọlọ́run ṣe rí kò sẹ́ni tó mọ ọkọ̀ mútò Ọlọ́run wá tó tó ànábì Muhammad. sallallahu alayhi wa sallam. kò sẹ́ni tó Ọlọ́run júrò ilé ayé yìí fún àti àlìkìyámọ́ tó tó ànábì Muhammad. sallallahu alayhi wa sallam. ẹ̀dìrì Ọlọ́run júrì ayé fún ànábì gan ni o nígbà Ọlọ́run júrì ayé débi kan fún ànábì tọ́lọ́run fi ayé hàn débi tí ayé pín sí ànábì wá sẹ́rí ẹnu rẹ̀ padà onírè Ọlọ́run ọba mi o mo fẹ́ kó pa mí jẹ́ ń lò sẹ̀mí ayé mi
nínú tálíkà Allah. jẹ́ n kú sínú tálíkà Allah. tó bá ti dàlí kí á mọ̀ gbé mi dì láàrin àwọn tálíkà Allahu Allah. akbar. wọ́n fi mi sínú àwọn tó kówó sí lọ́wọ́. Sallallahu alayhi wa sallam. tí ayé bá débì kan lágbọ́yé tán lára yín kò sẹ́ni tí ó lé owó kí mọ́ Allah. kódà tẹ́ fi níwọ̀n bá tọ́lọ́run ní ẹni ẹ̀ ní mọ́ ṣùgbọ́n tó ń bá ń lé kí tẹ́ jáàmù ò ní mọ́ ayé ìsìn tí yẹn máa ń lé ká Ẹni. tó o bá fi mọ́ ọ padà sọ́dọ̀ ẹ̀ ń tọ́lọ́run sọ pé bí ìsìlámù ò ṣe ní kúrè tí wàhálà fi pọ̀ débi tó pọ̀ délé ní àìgbọ́n tọ́lọ́run ọba tó fi rán nẹ́bì sí wa nínú ẹ̀ ní wàhálà. Sallallahu alayhi wa sallam. kí n tó dúró mo fẹ́ analyse àwọn ọ̀rọ̀ mẹ́ta kan. alákọ̀ọ́kọ́ anabi wa Muhammad sallallahu Alaihi wasallam. ẹ rí i pé mo sọ nínú ọ̀rọ̀ mi pé gbogbo òwe ẹ̀sìn tó ti ṣáájú ní sọ pé anabi Muhammad yìí ni ẹ tẹ̀lé. Sallallahu alayhi wa sallam. mo fẹ́ kẹ́ni tí èsè mùsùlùmí kó di àárín yìí mú Kó dì mú. kó dẹ̀ lọ ṣiṣẹ́ lórí ẹ̀. àwọn òkè ń fọ́ọ̀sì èèyàn fẹ́ sìn Bẹ́ẹ̀ni. títí wa Quran chapter 2 verse 256 La ìkọ̀rọ̀ sí túláàsì bí ẹ̀sìn tiwa ní káwọ́ sàlàyé ohun tó rújú àti ohun tí kò rújú. kò rújú. ọ̀rọ̀ kan wà nínú Àìsáyà chapter 42 jojoojúmọ́ tí n bá ń ṣe study lọ̀rọ̀ yẹn mọ́ ń kàn mí wájú báyìí. sáwọn èèyàn ò fura sí kinní yìí ni àbí wọn mọ ohun tí ń wí. Àìsáyà chapter 42 verse 1 ó sọ àwọn gbáǹkọ́ bíi ọ̀rọ̀ mẹ́ta kan káwá gbé wò sí ànábì Muhammad. Sallallahu alayhi wa sallam. ẹ̀hẹ́n My servant. nínú àkọ́kọ́ ẹ bá mi mú ẹ bá ń sin King James English mẹ́rin KJV ẹ kúkú mú báyìí jáde ní ẹ̀yìn mú. My servant. My servant ẹ̀hẹ́n Whom I uphold. sẹ́rí ó ní my servant ẹni ẹrú mi Whom I uphold. ẹni tí mo yàn My choosing one. ẹ ti rí o àyànfẹ́ mi In whom I delight. ẹni tó jásí pé mo ṣe kí ni. Mo nífẹ̀ẹ́ rẹ̀. Inú mi máa ń dùn sí. Wo ìránṣẹ́ mi. wo ìránṣẹ́ mi Ẹni tí mo gbèrò. ẹni tẹ́mi Ọlọ́run gbèrò Àyànfẹ́ mi. àyànfẹ́ mi Ẹni tí inú mi dùn sí. ẹni yìí inú mi dùn sí. wọ́n ti ṣàbòsí ni mo fi ní ká ló English yóò bá ti ṣàbòsí tẹ́ pé gbogbo ẹ̀ láti rí. àbòsí wọn pọ̀ gan ni. tí wọ́n ti mọ̀ pé táwọn bá tu bó ṣe wà nínú Hebrew text orí ọpọlọ kálukú ó sìn kalẹ̀ báyìí. alákọ̀ọ́kọ́ ó ní my servant Whom I uphold. sin kò ká. Behold my servant. Whom I uphold. ẹ mọ̀ gbọ́ o behold my servant ọ̀ya pé Yorùbá rẹ̀ ń bí. Wo ìránṣẹ́ mi. gbọ́ ṣe servant àti messenger sọ́jọ́ra wọn. English fashion òun ní my servant Servant. ẹrú sí mi àbí bẹ́ẹ̀ kọ́ ni. Naam. Yorùbá dáhùn sọ pé ìránṣẹ́ mi messenger là ń pè ní ìránṣẹ́. tọ́ ó wà ń sọ fún wa ní o mọ́yá mọ́ bọ̀ wá. Whom I uphold. ẹ̀hẹ́n My choosing one. sẹ́ni my choosing One. ẹni tí mo yàn In whom I delight. lẹ́ni tí mo ṣe kí ni o Tí mo tí nífẹ̀ẹ́ mo sí. fẹ́ràn jù. ọ̀ya wá padà sẹ́yìn. My servant. What do my servant tẹ́ bá translate ẹ̀ sí Arabic ó mean ní Abdullah. Abdullahi. My servant Abudu Abdullahi. the servant of Allah. Mudafun wa mudafu ilayhi. kí tí wọ́n sọ̀rọ̀ lásán Ọlọ́run tún ṣe ìdọ́fà níbi sára rẹ̀ ni o. Naam. Abdullahi. Ọlọ́run ní pé ìjẹ́rúsìn ànẹ́bì yẹn wọ́n ṣàfitì rẹ̀ sọ́dún èmi Ẹrú Ọlọ́run. èmi Ọlọ́run ni. ẹrúsìn mi ni kò sí kírísítẹ́nì láyé tó gbà pé Jésù lẹ́rú Ọlọ́run. tẹ́ bá wá kà bí wọ́n máa ní Jésù ló ń rìfáàsì. ẹni yìí wá rẹ̀ ẹ̀ mọ́ wo qualification kejì o ẹ̀hẹ́n. Whom I uphold. My choosing one. ẹ ti rí o my choosing One. ó túmọ̀ sí Mustapha. Mustapha. ẹ̀rọ òtá ń pè ní Mustapha. Muhammadun. Sallallahu alayhi wa sallam. Muhammadun. Mustapha. Sallallahu alayhi wa sallam. Can you imagine? orúkọ ànábì
sallallahu alayhi wa sallam. ọ̀yá máa bọ̀ wá point number 3. In whom I delight. In whom I delight. Habibullah. Habibullahi. Wallahi bó ṣe wà ń bẹ̀ Sallallahu alayhi wa nìyẹn. sallam. ó wà ní Arabic Bible wà lẹ́yìn mọ́tò mi bí o. Abdullahi. Hebrew Bible náà sì wà ń bẹ̀ o. Mustafa. Habibullahi. ẹ̀ẹ́dẹ́kùtà ní jẹ́ Abdullah. ẹ mọ̀ gbọ́ o. kí lorúkọ ànẹ́bì gan? Abdu slave àbí? Na'am. Láhi Allah. Na'am. Abudu. Lahi. ẹ pé 1. Ini. ẹ̀ẹ́dẹ́kùtà ló morúkọ bàbá ànẹ́bì ẹni ó bá mọ̀ nẹ́wọ́. nípa àwọn bàbá wa o. ẹni ó bá mọ̀ ọkọ nẹ́wọ́. orúkọ bàbá ànẹ́bì ẹni ó bá mọ̀ ọkọ nẹ́wọ́. kí ni ìyá wa? Abdullahi. Azahuwa. orúkọ bàbá ànẹ́bì. Sallallahu alayhi wa sallam. mo rò pé àlàyé ṣe wá kọ́ bẹ̀. Yé mi. Ó ti wà ń bẹ̀. ó tún wà ní my chosen one. One. Mustapha. Mustafa. ẹni tí mo sàlẹ́sà ni. Adidi Salesa ni. Istofa. ẹ orúkọ ànẹ́bì sì ni. Na'am. ó tún wà ní In whom I delight. Habibullahi. ẹni tí mo ṣe kí ni. Tí mo nífẹ̀ẹ́. mo mọ̀ fẹ́ràn rẹ̀. Habibullah orúkọ ànẹ́bì wa Muhammad. Sallallahu alayhi wa sallam. ẹ pé 1. Ení. èyàn nínú Àìsáyà chapter 42 verse 1 nìyẹn o. ká mo wá bí wọn pé kí ni ìdí tí wọn ò fi tẹ̀lé ànẹ́bì Muhammad. Sallallahu alayhi wa sallam. ọ̀rọ̀ kan wá wà nínú Àìsáyà chapter number 29 verse number 12. A sì fi ìwé náà fún ẹni tí kò mọ ìwé. ṣe ti gbọ́. wọ́n ní àfìwé náà fẹ́ni tí ò mọ ìwé. À ń bẹ̀ ọ́. àwa ń bẹ̀ ọ́. Ká èyí. kàwé tá a fún ọ yìí. Òun sì wí pé òun sì sọ yìí pé. èmi kò mọ ìwé Ikra ká. máa nàbì kọ́ọ̀rì. Ikra. Ma ana bi qari. ní gáìlì ìráì lọ́dọ̀ àfa Bukhari. Na'am. báàbùlù wáhì báàbù kìtàbùlù wáhì ọgbà ọ̀rọ̀ the book of Revelation bí wàá yìí ṣe ń sọ̀kalẹ̀ fún ànẹ́bì. Sallallahu alayhi wa àdìsí sallam. ẹlẹ́ẹ̀kẹta ẹ̀yin ọmọ ìyá mi Màlíkà Jìbìrì yọ sànẹ́bì. Ó yọ sá ọwọ́ Nabi. Ikra onímọ̀ ànẹ́bì Ma kọ́ọ̀rì. ana bi qari. wọ́n ní mi ò mọ̀ ká. Kí ni mo kà èmi ò mọ̀ kẹ́kà. ẹ diri the same thing Isaiah chapter 20. And the book is delivered to him that is not learned. ṣé ẹ diri o. Saying, read this. kà á. I pray thee. And he said, I am not learned. ó ní èmi ò mọ̀ ká. Ma ana bi qari. ta ni rìfà sí. Muhammadun sallallahu alayhi wa wọ́n sallam. ti rẹ́kọ̀dì ẹ̀ kalẹ̀ fún wa. wípé Jésù ó sì wọ ní Ó sì- ọjọ́ ìsinmi. Ó sì wọnú ó sinagogu sì wọ ní sinagogu. láti ka ìwé. láti ka A sì ìwé. fi ìwé Àìsáyà fún un. Ó sì kà. Ó Ṣé sì ti gbọ́? kà. ṣùgbọ́n òun kà. Ṣùgbọ́n eléyìí, ó ṣùgbọ́n lóun eléyìí, ọmọ kà. òun ọmọ. Ká. ta ni ọmọ kan mọ̀ ká. Sallallahu alayhi wa Ọlọ́run wí sallam. bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Sallallahu alayhi wa sallam. kí ló dé tẹ̀ wá tẹ̀ lálàáfíà tó mú wáyé. Ẹja tẹ̀lé. tẹ́ bá gbọ́ pé ẹni tó ní world power ànẹ́bì ti sálẹ̀ ìsí kò sí láyé mọ́ o. Sallallahu alayhi wa kò sallam. dẹ̀ rẹ́ nìkan kò sí ẹnìkan tó tún ríru world power bẹ́ẹ̀ lò mọ́ kò dẹ̀ sẹ́ni tí ó tún rí lò mọ́ táyé tán. Sallallahu alayhi wa ẹni sallam. tó yẹ pé kò sí láyé mọ́ power yẹn sì mẹ́. Bẹ́ẹ̀ni. Allah. power yẹn sì exist. bí Kùránì ṣe wà yẹn táwọn professor bá fara balẹ̀ fún nígbà tí wọ́n èdè dajì Kùránì ọmọ gbọ́ pé ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan. Rasulullah. wọ́n jù gbájú sẹ́lẹ̀ fọlọ́ òní. Bẹ́ẹ̀ni. ìyẹn náà ń bẹ ó tún wà ní àkọsílẹ̀ rẹ̀ ó tún wà nínú book of Song of Solomon chapter 5 verse number 16 nínú Hebrew Bible hikko mometekim ikuli Muhammadin zaidudi wa zairahi bayna Jerusalem kò sí ohun tí ń jẹ́ Jerusalem o Jerusalem Jerusalem ni kò sí lẹ́tà J kò sí ohun tí ń jẹ́ Jésù o. ẹ pé Christian yàrá ìgbéǹbo ló ti rí Jésù ngbà pásítọ̀ kan bá mi ágì ọjọ́ kan mo ní lẹ́tà jẹ́njọ́ lọ́wọ́ èdè òyìnbó tí Jésù yóò fi di Jésù kọ̀ mọ́ mo lọ ẹsẹ̀ pé 632 years báyìí padà lọ sínú study lọ wo lẹ́tà J kí lorúkọ rẹ̀ nínú èdè rẹ̀ gangan wọ́n pè ní Yeshua abbreviation name Ànábì wa Isa òun ni Ìsọ̀ abbreviation name nìyẹn Yeshua òun ni full name níbo lẹ ti wá rí Jésù làwọn fi ń pè wọ́n ní J-Walking. J ni wọ́n ṣiṣẹ́ fún Jésù lólùgbàlà
jaywalking ni Jaywalking. kò sí ní ti ń jẹ́ lẹ́tà jẹ́ wọ́n pé Jehovah kò sí ní ti ń jẹ́ Jehovah ni Jehovah. kò sí ní ti ń jẹ́ Jehovah jaywalking ni gbogbo wọn. láti fàtà fi mọ́ sọ pé ẹ̀ mùsùlùmí ẹ̀ mẹ̀sìn ẹ mọ̀ tí wọ́n tún mọ̀ fi búrẹ́dì kó wa Bẹ́ẹ̀ni. ẹ mọ̀ lórí Ẹ òkè. yí padà. á kírun tán á tún lọ gbomi tútù ta ni tó dánú lé. ma tẹlifíṣù la hakọ bìlì báàtì. Mashallah kí ló dé tàn kí gbogbo ẹ̀ bọ́nú ara wọn. lóde tá à ń dà pọ̀. naam ó tún kù kan ó kú kan. Song of Solomon chapter 5 verse number 16 ó ní hikomo mọ̀tẹ́kí wíkúlì Muhammad muhammadin. ẹ ti gbọ́ orúkọ ànábì Muhammad ọ̀dà kọ̀ọ̀yàn wọ̀ ẹ̀ direct. wọ́n dárúkọ rẹ̀ direct Muhammadin mim he mim dalet yodo mim sovet Muhammadin Alayhi muhammadin. wa sallam. ẹ ti rí ṣé ẹ mọ̀ pé 4 letter ló gbé dónú lárúbáwá naam Mim. muhammadun. he mim dal dal. àbí ẹ̀kọ́ ni naam nínú Hebrew text ní ẹ̀ mọ̀ wo mim mim he he mim mim dalet dalet Muhammad muhammad. wọ́n wá fi you and mim sovet wọ́n fi sí lẹ́yìn tí wọ́n pè plural of respect plural of tí respect. Hebrew bá fi im sẹ́yìn orúkọ bí n sọ pé Elohim inú Genesis chapter 1 verse 1 ó ní Bereshit bara Elohim es at shamaim eho ahat waresh etiquette ó wá sọ pé Elohim Ella ó mean ni God Allah Ella lédè Hebrew Allah lédè Lárúbáwá tọ́wọ́ sọ pé him Lárúbáwá máa sọ pé Allahumma àwọn máa sọ pé Elahum àwọn máa sọ pé Allahumma Elahum Allah. plural of respect bí ní kí sọ pé ah bàbá wa mo kì í yín o ṣe é pàwọn nìkan ni ṣùgbọ́n mo ní bàbá wa mo kì í yín o ẹ káàbọ̀. èyí tí fi sọ pé bàbá mo kí ẹ nítorí pàwọn nìkan ni Bẹ́ẹ̀ni. ṣùgbọ́n torí mo fẹ́ respect wọn ní position ẹ̀bẹ̀ yẹn à ń sọ pé plural of respect a fi pọ́n wọn tó bá yẹ lé pé ní. plural of number ni ah mo kí àwọn bàbá wa ẹ yóò kalẹ̀ o dàbí pé mo tún lò ń bẹ̀ yẹn náà nǹkan ẹyọ kan tí mo lò tí mo fi pẹ́ nìkan lé mo tún wá padà lò fún àwọn tó ṣùgbọ́n pọ̀. sẹ́ tó ṣe ń bẹ̀ yẹn plural of number nìyẹn kì í ṣe Bẹ́ẹ̀ni. plural of respect mọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ wọ́n á ṣe lò fún anabi nìkan Muhammadin muhammadin. bíbélì yẹ ká mọ̀ pé ẹni ẹ̀yìn ẹni àpọ́nlé náà nẹ́bì ọ̀ya Sallallahu ọ̀ya alaihi wasallam. ẹ sọ bì kan nínú bíbélì tí wọ́n ti há di im sórúkọ Jésù ẹ bá sọ. Níbo? N ò lè gbúrò. ọ̀nà ẹyọ kan ẹni tẹ ẹ fún ní plural of respect gan tẹ ẹ pé òun tẹ fi ròyìn Ọlọ́run lẹ fi ròyìn rẹ̀ òun gẹ́lẹ́ àpè lọ́lọ́run yìí o torí Elohim nínú Genesis chapter 1 verse number 1 God singular ni wọ́n translate ẹ̀ sí. In the beginning, God created the heaven. God. Wọ́n ò pé gods. Full of respect. So eléyìí fi rinlẹ̀ fún wa pé Ànábì wa Muhammad Sallallahu Alayhi alaihi wa ẹni sallam. ẹni àpọ́nlé. Àwọn ẹni tí wọ́n fẹ́ gbòòtọ́ tó ráwọn kan àwọn fẹ́ gbòòtọ́ o. Bẹ́ẹ̀ni. Kéèsì sì nǹkan méjì. Ọlọ́run ló mọ̀ ọmọ ṣe tiwọn bẹ́ẹ̀. Orí ìyá tí wọ́n fẹ́ jẹ. Ọlọ́run mọ̀jà sórí ibú ayé àtàlì kìyàmà. Àmín. Èwo ló tún fẹ́ gbọ́ ju èyí tá à ń tún sọ yìí lọ. Ìwé ọwọ́ rẹ̀ ọ̀lànà sọ̀rọ̀ ni ìwé tó gbé dání tó ọmọ tí ń wí. ẹ̀yin ọmọ ìyá mi ẹ̀yin náà mọ súnmọ́ Al-Qur'anil Karim. ẹ já mọ ká. èyí ti wí kẹ́ máa gbé sí ròrí àbí ìrọ̀rí àbálẹ̀ máa ń pè é. ọjọ́ tẹ̀ máa ti ń lálàá tí ń ra yẹn funfun ẹ̀ máa gbé síbẹ̀ káwọn bá a ṣe kí ni ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ mọ̀ ká. mo súnmọ́ bàbá wa kọ́ point mọ number ká. 3 lórí ẹ̀ ọ̀rọ̀ látẹnu Ànábì wa Ìsá gangan. aleyhi salam. ipa Ànábì Ìsá agbọ́dọ̀ gbà ní torí òun lọ́lọ́run fi parí ẹ̀sìn rẹ̀. Èmi ó sì béèrè lọ́wọ́ bàbá. tọ́ Jésù ló ń sọ̀rọ̀ o ó ní I will pray to my father English lẹ̀ bá mi lò kí n mọ́ tù bá mi ló English lọ́dọ̀ rẹ̀ olè ló ń bẹ̀yẹn náà wà bẹ̀yẹn náà ó wà lójú ẹ̀ bẹ̀yẹn náà. when the spirit of truth as Sadiq comes. ẹ mọ̀ gbọ́ o John chapter 16 verse number 13 to 14 Naam. ẹ mọ̀ gbọ́ o mọ̀ ká díẹ̀ díẹ̀ when the spirit of truth ó nígbà tí ẹ̀mí òtítọ́ ni as bá dé- Sadiq. truth ń bẹ̀ yẹn akíni as Sadiq. ẹ dákun ta ni sọ́ọ́díkù as Sadiqul Masduq. ẹ dákun ta ni sọ́ọ́díkù huwa Sallallahu alaihi Muhammadun wa sallam. sallallahu alayhi wa sallam. ta ni màsídùkù sallallahu alayhi wa sallam. Ànábì ò tí ì bẹ̀rẹ̀ sí mọ pariwo ìsìláàmù káàkiri tí wọ́n ti ń pè ní sọ́ọ́díkù wàlẹ̀ màsídùkù
As-sadiqul amin. olódodo títún mọ́ sọ Òdodo. òdodo. Wọ́n confirm ẹ̀. bíbélì gẹ́gẹ́ tún wá confam ẹ̀ jésù gẹ́gẹ́ tún confam rẹ̀. When the spirit of ó ní when truth the spirit of truth come. comes. nígbà tí ẹ̀mí òtítọ́ ẹ̀dìrí o tó bá dé ẹ̀hẹ́n. He will guide you into all the truth. mo fẹ́ kẹ́ ẹ mọ wo nǹkan tí english ń lò lọ o. Nah. he will guide you. He will Guide you into all the mo truth. fẹ́ kẹ́ ẹ mọ furasí o. He. Ohun. àwọn pronoun tí ń lò yẹn o. Masdar. ẹ́ àwọn dọ̀míìrù tí ń lò ń bẹ̀ yẹn o. ó ní he will he for who. gender ó ní he. Mudhakar. ọkùnrin Masculine. nínú lárúbáwá ni huwa ni a lè lò fún gender oríṣiríṣi tá a bá fẹ́ huwa láti wá tá a bá lo huwa fọlọ́ nínú èdè lárúbáwá ó supreme ju tá a lò fún yẹn lọ ṣùgbọ́n kò sí nǹkan míì tá a fẹ́ fi pé tá a fi understand ju huwa lọ ṣùgbọ́n lọ́dọ̀ àwọn onílùgà ó high jù bẹ́ẹ̀ lọ huwa ò kí ń ṣe gender kan tó bèsì lórí ẹnìkan ẹ dirí. He will guide you into all the truth. ó ní he will guide you ó máa fi yín mọ̀nà lọ síbi gbogbo òtítọ́. For he will not speak on his own authority. sẹ́tìrì o ó ní kò ní wá sọ nǹkan tara rẹ̀. But whatever he hears ó ní ṣùgbọ́n gbogbo nǹkan tó bá gbọ́ from God, látọ̀dọ̀ ọlọ́run he will speak. ní ẹni ọmọ sọ. And he will declare to you. yóò tún wá sọ fún jésù ní sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ ẹ̀yìn rẹ o. And he will declare to you ó ní yóò tún wá sọ fún yín tí ò ní sí dọ̀tí bí ọ̀rọ̀ the rẹ̀. things that are to come. nǹkan tí ó wá ṣẹlẹ̀. He will glorify me. yóò tún wá yin èmi isa lógo ànábìwá isa. Alayhi salam. kí kírísítẹ̀nì bọ́ta sọ ẹ̀sìn míì ti yin isa lógo. kò sí bá a ṣe dákọ̀ àlébi yẹn ta ni sọ pé Alayhi salatu wa salam. àyè ṣe ọ̀tá a nídìí láti yọ ṣàṣọyé pọ̀. bẹ́ẹ̀ni. wọ́n yà tó bá yẹ pé mi làwọn pásítọ̀ nílẹ̀ Wajadilhum tó yẹ pé mi billati làwọn ahsan. pásítọ̀ tó yẹ pé mi làwọn pásítọ̀ ní Ṣakí yín ti sọ pé ọmọ aríkè ó sọ láyẹn ẹjẹ́ akóra wa jọ Ẹja kóra wa jọ. á lọ jarọ rẹ̀ lẹ́nì Alọ̀já. ẹ mú fìdí Azarudeen fún wa èmi nìkan gbogbo church. Ó ti yá. Bismillah. Allahul musta'an. oko kẹfẹ. wọn kọ́ ọlọ́run Allahul sọ̀pọ̀tì musta'an. bẹ́ẹ̀ni. bí sínú ìbéèrè ẹyọ kan ẹ mọ bá yẹn jù ẹ̀ sọ Ẹ mọ̀ yẹn á jẹ́. fọwọ́ lẹ́rìn báyìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run nítorí pé ohun tí ò rújú ni àwọn nǹkan tá à ń sọ yìí sẹ́wárì hì tó wà ń bẹ̀ yẹn méje ni Now, méje méje. ẹ mọ̀ gbọ́ o alákọ̀ọ́kọ́ He will guide you into all truths. ọmọ àfi ọmọ nà lọ síbi gbogbo òtítọ́ For he will not speak on his own authority, kò ní sọ tara rẹ̀ but whatever he hears from God, gbogbo nǹkan tó bá ti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run he will speak. iná ẹ̀ ní ọmọ sọ And he will declare to you the things that are to come. yóò sì ṣàlàyé gbogbo nǹkan tí ń bọ̀ wá He will glorify me, yóò sì yìn mí ní ògo for he will take what is mine nítorí yóò mú nínú nǹkan tèmi and declare it to you. yóò sì ṣàlàyé rẹ̀ fún yékéyéké. méje kò sí fásì míì tó wá unique nínú bíbélì bíi fásì yìí mọ́. Wama yantiku anil hawa, nínú súrọ̀tù nẹ́tìn Quran 53 verse number 3 to 4 ọlọ́run wà lánàá bí ó kì í sọ̀rọ̀ ọ̀fẹ́ ẹnu o. in huwa Illa illa wahyun yuha. ohun tá a bá ní kọ́ sọ ni ó sọ. But whatever he hears from ó God, wà ní gbogbo ohun tó bá gbọ́ látọ̀dọ̀ ọlọ́run ni he ó will sọ. speak. kí ni ẹni ọmọ sọ ìsẹ́mùtì tí Quran sọ. Wama yantiku anil hawa, in huwa dákun. illa wahyun yuha. àìsàn látakò anybody òtítọ́ kẹ́ kóró nínà sí káwá kó láyé ká lọ rí wọ náà ni àmì ìlà fẹ́ lò láyé yìí nísìn à ń bọ̀ wá ń bẹ̀ yẹn apáàkì fún mọ́tò tí ń gbókù lórí tẹ́ kí ló tún sú ẹni tí wọ́n tún gbé lọ́tún bẹ́ẹ̀ Allah ọmọ ìyá wa ní ẹ̀sìn ni torí pé orí tẹ mùsùlùmí wọn gbé lọ ọlọ́mọ́sàbá yọ̀ǹda rẹ̀ àmín. ọlọ́kọ̀ wọlé àánú sùn yìí ta wà lọ́dọ̀ rẹ̀ mọ́sàbá foríjìn àmín. àbí. àbà ẹ tún mọ àṣọ pé káwọ yí padà kó lẹ́yìn ànábì Muhammad Sallallahu alayhi wa sallam. ẹni tọ́nà fi gbé Ìsìlámù dìde Allahu alayhi wa sallam. àwọn bàbá ńlẹ̀ Yorùbá Ọlọ́run bá káwọn ètò wọn ti lọ́nu wọn Àmín. wọ́n ní Ọlọ́run pa ní adébọrẹ́ Allahumma a'izal islam wal muslimin kó sì gbé súnà ànábì ga wàdà ashirika wal mushrikin. Ọlọ́run mọ̀ sí bẹ́ẹ̀ lóòótọ́ Allah ó sì bẹ́ẹ̀. níbi tí Ìsìlámù gbalẹ̀ délé ni tọ́ba ní wọ́n ṣe lágbára wa àwọn kan tún máa sọ fún wọn pé ibi tí Ìsìlámù wá délé ni wọ́n tún lọ ń bọ̀ ọ̀sà
ẹ̀yin tún sọdún òòṣà níbi tó rí àwọn èèyàn pédé lẹ́ni Allah. ẹ̀yin tún kó ẹ̀kú káàkiri ẹ̀yin tún náà ń bọ òkè ẹ̀yin tún náà ń bọ omi ẹ̀yin náà ń bọ kinní kan tatasi kan níbi tó rí àwọn èèyàn pédé ẹ mọ̀ pé ẹni tẹ́rì rè ò pé ní bọ́ọ̀sà bẹ́ẹ̀ni. ẹni tẹ́rì rè ò pé ní o wàláhì ọlọ́run ló sọ o àìmọye afalata akilon Suratu Bakara chapter number 2 verse number 48 Suratu Bakara chapter number 2 verse number 218 Suratu Ghafir chapter number 40 verse number 16 Suratu Imran chapter number 3 verse number 67 verse number 49. Allahu Akbar. ẹni tó rí rè ò pé ní mọ́ bọ́ọ̀sà Èrè ò pé. ẹni tí ò ní làákàyè rárá Allah. báwo ló ṣe mọ́ lọ bọ irin àbá ọmọ bọ òkúta àbá ọmọ bọ omi dúró ní sóhun ló fọ lẹ́mìí ni àbó lè gba ẹ̀mí rẹ ni sẹ́ẹ̀rí ń tọ́ da jù lára èèyàn wọ́n láì lákàyè lẹ́mọ̀ wá ọjọ́ tí èèyàn bá ti láìsìn ọpọlọ ó lè wá sọkọ fáyín ó lè kó dání tí ó sì máa ná ó lè wá nínú mọ́tò tó ṣe kinní kan ṣùgbọ́n tí làákàyè bá ti ṣe ọpọlọ rẹ débi tó yẹ pé ohun tọ́lọ́wọ́n ọba dá lọ́nà rẹ̀ sí àgbá kò ti ṣe ọ́ àbí Ọlọ́run mọ́jà sórí gbígbẹ́ ìgbésí ayé wa. Amina. a fẹ́ ká gbà béèrè ẹ jẹ́ kí n pause ó sì kù ń fi bí ìṣẹ́jú mẹ́wàá sí i a gbà béèrè àti dáhùn Inshallah. kọ́lọ́n kó sẹ́yìn nìkan kan wá lẹ́sàn-án rí Amina. mọ́lá kí n fi quotation kan dúró ní Al-Qur'an al-Karim inú Suratu Nahl chapter number 16 verse number 125 ó dé ila sabili rabbika bil hikma ẹ kìkì sójú ọ̀nà Ọlọ́run ọba pẹ̀lú ọgbọ́n walimọ́ isatil hasan wá àsìtọ́ da òun ni ẹ ṣe wajadilhum billati hiya hasan ọ̀rọ̀ tó bá sì da ní ẹjọ́ jiyàn sí ẹ tiri àìsè pé a mọ̀ ṣépè fún lágbájá a mọ̀ ṣépè no a lè jiyàn ṣùgbọ́n lọ́nà tó da ní ká gbàgbá ara wa jiyàn ọlọ́wà ni wà alábìmọ́ dọ́là ansẹ̀bílì èmi Ọlọ́run mẹni tó sọnù lójú ọ̀nà mi wọ́n wà alábìlì mutadin mo sì mú ẹni tí ọmọ nà jùlọ wà á kiri dàwana alhamdulillahi rabbil alamin atakibir Allahu akbar. atakibir Allahu akbar. ẹ wí dáadáa Allahu akbar kabira. taba lẹ́yìn tó fẹ́ gbà Islam wọ́n mọ̀ bọ̀ wá Wọ́n máa bọ̀.